Àbíkẹ́ o, ìpè ayé ló mọ̀ jẹ́ o, Basirat, wọ́n mọ lówó gàba o, obìnrin wàwà wọ́wọ́ o, obìnrin bí ọkùnrin o, wọ́n mọ Ìjẹ̀bú tí fowó ṣeré. Wọ́n máa di Balógun òpó lélé ara òrókùn. Tòlúlọ́pẹ́ máa dàbí ọjọ́ ọdún ẹ̀ lóde o. Gbogbo ẹgbẹ́ èjì tí ló ní mọ́ kí ọ. Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀ alágẹmọ mẹ́rìndínlógún o. Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀ alóhùn tóyìnbó ní nílé o. Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀ Tòlúlọ́pẹ́ o. Adéoyè bàbá rẹ̀ lé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù. Ìjẹ̀bú Òde o, wọ́n máa jagbalúra, wọ́n máa wú jalè, wọ́n lọ mèrè níwà, wọ́n mọ bá ń ta o. Wọ́n ní bó bá wù Jẹ̀bú, àwọn ni ẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú, àwọn ti ẹ̀ ní wíníwíní. Bó bá tún wá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọ́dún alágẹmọ. Wọ́n máa lágẹmọ bí ìdówìn ni. Wíní, Àbíkẹ́ o, ìwọ lọmọ nígbó mádé o, lọmọ nígbó máwọ̀, wọ́n mọ ní ìgbò pa àjèjì ó gbọ́dọ̀ wọ̀bẹ̀, àjèjì tó bá wọ́n gbòòrò, á sì jẹni ẹbọra nínú ilé bàbá rẹ̀ ni, ọmọ òun ṣe ni, ọ̀yọ̀yọ̀ ń yọ, ọ̀yọ̀yọ̀ máyọ̀ ọmọ o. Ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ ohun tí ṣe ni ò lè pa ni. Ọmọ mu rẹ́yẹ mọ́mọ́ ròkó tó ìkẹ́sì ti lọ. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkú sílé. Tòlúlọ́pẹ́ o, ìwọ lọmọ mo nísúnlé wọn mọ̀ lọ́ọ̀bẹ. Ọ̀bẹ tí ń bẹ́ẹ̀ lé ọmọlé bàbá rẹ̀. Òwò ọmọ lówó ṣẹ̀ǹbáyé sóòtúndé o. Òwò lówó ìṣẹ̀ǹbáyé kó wọ́n ohun tó gbòde kó tó dòwó tẹ̀lú kó tó dòwó tọmọ. Òṣòkè jẹ́ dábí onílé bàbá rẹ̀ ni wọ́n fi gbé. Kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, ìgbà Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lọ lọ́wọ́ o. Ọmọ eré ni ìwà Àbíkẹ́ o, ọmọ wà nílé bàbá, gbọ́mọ̀mọ̀ nílé màmá tó bí lọ́mọ. Ẹ̀gbá tún níyà o, nínú ilé àwọn màmá rẹ̀. Báyìí sí o, báwa ó mọ̀ pé gbá méjì oníṣẹ́ ara wọn níyàn. Bọ́kọ́ bá ti ní báyìí sí kejì á sì mọ́ ní báwa. Báwa ní nínú ilé màmá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá alágẹmọ̀jò, ìwọ lọmọ máa jó méjì. Àjọgbẹ́rú níyàn o, máa jógbẹ́rú mọ́mọ́ jógbẹ́kọ̀dù rẹ́rú nísìnyí ẹ̀kọ́ nísìnyí. Ẹ̀gbá tí fọ́n lájà wọ́n wò ó máa gbójú lọ́wọ́ ogun nínú ilé àwọn màmá rẹ̀ ni. Kìí ni wọ́n wá ń ṣe ní Mẹ́kà tí wọn kìí ṣe nínú ilé màmá tó bí ọlọ́mọ. Wọ́n mọ̀ mi sẹ́mi ní Mẹ́kà, ẹ̀yin mọ̀ mi odògùn lẹ́gbàá àti yín. Wọ́n gòkè
wọ́n mẹ́rin jogún ọ̀la o ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọ̀wọ́ máa rí jòkó lójú ogun Tòlúlọpé Adéoyè òpó ọdún kó níjà ṣe mọ́ fún ọ lágbọ́ Ọlọ́run ọba Àbíkẹ́ o Àbíkẹ́ o mo pè ọ́ lónìí kó rówó o mo pè ọkọ lọ́lá Basirat wọ́n mọ lówó gàba o bẹ́ẹ̀la bí ládéládé o máa rìn máa yan fanda o máa jókòó máa yọ̀ ọjọ́ bí ọ ló tún wọlé dé mo bá dúpẹ́ pé ó wà láyé o mo bá dúpẹ́ pa òwá ọtí mo bá dúpẹ́ tó tún rọ́jú mo bá yọ̀ pọ́jọ́ níṣojú rẹ̀ ó gbádùn Tòlúlọpé o màmá Anjọ́lá o màmá tì mí lẹ́yìn ó nífojú sunkún ọmọ àwọn ọmọ rẹ̀ ò ní dọ́ta rẹ̀ ara yóò wá nífẹ̀ẹ́ gbà fún Ọlọ́run jẹ́jẹ́ ikú tó yẹwò nípa ọ́ àrùn onígbé ọ̀dẹ̀ oníjẹ̀gùn kẹ́yìn ẹ̀rọ oníwọ̀ kísà kẹ́yìn aṣọ ìgbà rẹ̀ tí wọ́n dùn yọ Ọlọ́run ọba ò ní fi ipa ọlẹ́kùn ìwọ ìyá mọ́dún o ìwọ ìyá mọ́dún ìgbàlẹ̀ rẹ̀ lẹ́ni àwọlé rẹ̀ lẹ́ni torí èrè lóbìnrin rà kọ́bẹ̀ lọ́jà Àbíkẹ́ o Tòlúlọpé o mọ̀ dédé mọ́ pẹ̀lú rẹ̀ àwọn èèyàn tó mọ rírì rẹ̀ ni wọ́n rán mi wá bí gbogbo ẹgbẹ́ èjè tìm ló rán mi wá o gbogbo ẹgbẹ́ èjè tìm ló ní ìwà mọ̀ kí ọ́ ní gbèjègbèjọ Àbíkẹ́ o wọ́n ní ìwà rẹ̀ táwọn lọ́rùn wọ́n ló ní inú rẹ̀ nìyàn o Afẹ́nifẹ́re èèyàn pàtàkì pàtàkì wọ́n gbẹgbẹ́ èjè tìm ní àdùnúbà tán ni ọ́ àdùnúbà rí mọ́tò ṣì èèyàn dáadáa wọ́n ní ìṣe rẹ̀ táwọn lọ́rùn jọjọ wọ́n ní kó mọ̀ ṣe bó ṣe ń ṣe lọ wọ́n ní dáadáa tó ń ṣe ni kó mọ̀ ọ́ ṣe lọ àwọn ni wọ́n ní mọ̀ ṣàdúrà fún ọ àwọn ni wọ́n ní mọ̀ pè ọ́ bí wọ́n ti ń pè ládéládé tó ń gbẹgbẹ́ èjè tìm ló ní mọ̀ kì ọ́ o bí wọ́n ti ń kí lóyè lóyè bí wọ́n bá bí ọpẹ́ ta ní kọrin ẹ̀wì yìí kò mọ̀ wí fún ọ wípé èmi náà ni èmi ni àkègbè olóko méjì àgbẹ̀ níjẹ́ ó bá dò ní kékèké o kò sẹ́yẹ tó lè bá parọ́ ké nínú èmi làkànkẹ́ Chanter o wọ́n mẹ́yìn lé àkóbí sẹ́sẹ̀ ọmọ àrójò ojú Ìjẹ̀bú ní mi ò mẹ́rẹ́ níwà ó tún díjọ́ mi ó díjọ́ mi ó díjọ́ mi ọjọ́.